ṣé o mọ̀ pé kéèyàn jẹ́ obìnrin ó jẹ́ nǹkan kan tó tún máa ń wù mí yàtọ̀. Mo ti wà nílé ayé yìí ní ti tó bí ọdún mélòó kan àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò sú mi. Tó mọ̀ pé nígbà míì nǹkan lè sú yàn tọ́rọ̀ pé tó bá ń la ọkọ̀ kan níṣẹ́ o lè sú ọkọ̀ séǹjì rẹ̀ tó bá ń wọṣọ kan tó lè ṣéǹjì aṣọ yẹn. Àmọ́ ìjẹ́ obìnrin láti jẹ́ tí wọ́n ti bí mi kò fìgbà kankan sú mi rí. In fact mo bá fẹ́ tún ayé yìí wá tó bá jẹ́ pé yẹn mo tún wáyé sí me I want to come as a woman again. Because being a woman is incredible. You get to enjoy lot of things. Ìfún Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa ó fún wa ní àpọ́nlé yàtọ̀ ó sì ní pé kò ṣe pé mo pọ́n wọn lé lásán gbogbo ẹ̀yin àgbáyé pátápátá ẹ mọ gbọ́lá fóbìnrin ẹ mọ gbé àpọ́nlé fóbìnrin ẹ má gbé iyì fóbìnrin nítorí pé àwọn obìnrin yìí àwa gangan òun ni irinṣẹ́ existence àwa ni procreation machine. If this world is gonna reproduce or be increase it's through us. Without women no increment or multiplication. Àbí mo parọ́ ni ọmọ má sí ni ẹni bá mọ̀ sí rò ó ti mọ̀ tí ń sọ. Ẹ káàbọ̀ sórí ètò today's women èmi àtàwọn babes àwọn darling àjọ wà ní orí ètò Fúnra darling Ayọ̀bọ́lá darling. Lónìí inú mi dùn nígbà tí Ayọ̀bọ́lá kọ́kọ́ pàdé mi. Ayọ̀bọ́lá ní SKB now you looking like a real billionaire. Àwọn kan ò ṣì gbà some people no take am but Ayọ̀bọ́lá jẹ́wọ́ sọ́kọ̀ sọ́rẹ́. Ain't yes, looking like Emeka. I said she has now started really. Now she's actually behaving like a billionaire. Ẹ tó wà lórí Facebook ló lè rí mi. Ibi tí mo ti ṣe ìgbéraga báyìí. Ọ̀ngàpá. This billionaire thing, she's taking it to her precious, no problem. The good thing is that your hands are open. So when the billions come, I know we are not going to be left behind. I think the best thing is just to start calling ourselves, both of us, a trillionaires. Okay. We'll not give it only. We not give you. If you not block your friend from becoming a queen or king, you too you become friend of the queen or the king. Whichever. We thank God anyway. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá dúpẹ́ àtúndé lónìí pẹ̀lú ìdùnnú pẹ̀lú ayọ̀. Gẹ́gẹ́ bá ti ṣe máa ń wọlé lórí ètò today's women yín obìnrin àsìkò yìí. Gẹ́gẹ́ bí a ṣe ti mọ̀ gbogbo tó bá ti lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ obìnrin yálà láti inú oyún nítorí kò ṣe ní kò ṣàná láti mọ̀ pé bàbá ti ń ṣe scan bàbá wà nínú oyún. Ọlọ́run ti gbé Ọlọ́run fún àwọn èbó láti jẹ́ ká mọ̀ mọ́ ẹni tí máa ń bẹ nínú wa. A ti gbà wọ́n láti bẹ̀rẹ̀ tí ní fi ojú wa SKB láti ń tọ́jú bọ̀ kì í sí ayé àwọn ọmọ ogun láti tọ́jú bọ̀ ní oyún olóyún. So bẹ̀rẹ̀ ní tó bá ti bí nǹkan báyìí ògbúdọ̀ mọ̀ ṣẹlẹ̀ tó bá ti bí mọ̀ sí báyìí tó bá ti bí láti gbá láti bẹ̀rẹ̀ tójú bọ̀ títí di bí a ṣe wà àti tó sì ṣe pé ní àbáfìdí arúgbó yíyún ìgbésí ayé obìnrin bí obìnrin ó ṣe gbé ayé nírọ̀rùn bí ó ṣe gbé nírọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀ pẹ̀lú gbogbo ẹni tí bá ń bẹ ní agbègbè rẹ̀ yálà pẹ̀lú obìnrin míì náà ni o àbí ọkùnrin ni o àbí gbogbo ọ̀gá ni o ibi ọmọọṣẹ́ ni o ọ̀rẹ́ ni o gbogbo ibi tó bá wù kóbìnrin ti yẹn exist láyé yìí báwo lẹ ṣe fẹ́ ṣe tí gbogbo ìgbésí ayé wọn tí ó ṣe mọ ọ̀rọ̀ ọ̀nà bá ti ṣe máa ń ṣe lórí ètò yìí tó dé ẹlòmíà máa pè wá lẹ́yìn ètò pé ní tẹ́sán lẹ́nu yóò máa takò àwọn obìnrin kíríkan a máa ṣe pé lóòótọ́ though we are a movement for women we do not do blind movement. Yeah. It is not a bandwagon. Ṣé bí wọ́n máa ń gbọ́ wa nígbà tá a bá dí pẹ̀lú ara wa lórí programu yìí. Sometimes we need to criticize you for you to know and do the right thing. It's part of love. That is why sometimes even our children we don't look at them like they do whatever. As much as we love them, we caution them, we call them into action. Yes. We prick their memories. I mean their head whenever they want to go the other way around. It's part of loving ourselves, telling ourselves the right thing to do, and when we see ourselves derailing into another dimension, we call our own attention. Yes. Because even as a good friend, if you are not telling your friend when the person derail, that means you did not love the person. You are not a good friend at all. A good friend is, I hail you when you do the right thing, and when you do the wrong thing, I call your attention that, see, SKB, this thing you are doing needs, you need to amend. You mean ways. Like SKB is not giving us money? Yes, I have to tell SKB she needed to amend her ways. She needs to amend her ways. She cannot just be calling herself billionaire every day, and when I'm broke most of the time. That is why I say SKB too now. I have already called her attention that she need to amend her ways. She cannot come on here every day and be blocking my chance. People will think, you are her friend. You are not blocking you are her friend. You are not blocking our chance of getting money because you are friend of billionaire. Meanwhile, billionaire is still not. We have to go. We already call her attention on that. So I am sure she's going to,
amend her ways Ẹ as well. fọkàn balẹ̀. Báwo tí ẹ wá mọ nǹkan ní ṣé wọn fẹ́ gbà míì náà tí obìnrin bá ń bóbìnrin sọ̀rọ̀ possibility míì wà pé yóò padà tún wá wọ̀ lórí ju kọkùnrin pè lọ. Ṣé mo sometimes á wò pé tóbìnrin yẹn gẹ̀mí fi lè sọ báyìí mo ti fẹ́ tẹ́ o so when we talk to each other sometimes you people should understand that it is all for ourselves and we are for each other we are for everyone no anyway today has come and we have to deal with today as it is. Yes. And there is something that we need people to know. Ìjẹ́jẹ́ mọ̀ pé láti ọ̀sẹ̀ tá a wà yìí lọ, there is 16 days activism against rape, gender violence. Tí wọ́n ní ẹ mọ̀ ló pọ́pù sí DPD àti DPD. So yàtọ̀ fílẹ̀ yìí mo ṣe sí mọ̀ pé lórí ètò yìí a wà fún obìnrin a wà fún everybody àmọ́ jùjùjù a wà fóbìnrin a wà fún àwọn ọmọdé a wà fóbìnrin nìkan a wà fún ìdáàbòbò àwọn obìnrin a wà fún ìdáàbòbò àwọn ọmọdé. So we are gonna start that. I think it's starting today sef. It started today. Okay. The 16 days activism against gender-based violence, rape and all. So the whole today world has not ended. We are still yes, today. we just want people to know, and we need to be sensitive about that. We should have expert like minds to come and talk about it. But at least next week we are going to come back okay, now, to that. lórí ètò today's women lọ́jọ́ ti tòní ibi tá à ń tún lọ yìí a fẹ́ fi sọ orí we want to dedicate it to ourselves 16 days activism in another way. Níbo la fẹ́ gbé gbà gangan? Ó ní nǹkan kan tó jẹ́ tá a lè pè ní ikán. Ṣé o mọ̀ pé do you know ikán? Termites? It destroys. Ṣebí you know? It does. Ikán máa ń ba nǹkan jẹ́ ni. Àmọ́ wẹ́rẹ́ ni ó máa bà á jẹ́ díẹ̀díẹ̀. You will not even notice. Until it's too late. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ bá nìyẹn. Kí wá là ń pè ní ikán? Ikán tó ti wọnú ayé àwa ìyá. Ikán tó ti wọnú ayé àwa òbí. Tó sì ti fẹ́ mọ ba ayé àwọn ọmọ jẹ́. Ikán tó jẹ́ pé kì í ṣe lórí títí àwọn ọmọ wa yìí ta ló fẹ́ bàjẹ́ ló ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí àwa yìí gangan. Àmọ́ kò tún wá pọ̀ lórí àwa tó títí àwọn ọmọ yìí. Kí ni nǹkan tá à ń sọ? Ìjẹ́jẹ́ mọ̀ pé ìsọwọ́ bá a ṣe ń fáwọn ọmọ wọn lóúnjẹ, nǹkan táwọn ọmọ wa ń jẹ, nǹkan táwọn ọmọ wa ń mu, nǹkan tá à ń dìbò wọn nígbà. Ìjẹ́jẹ́ mọ̀ pé ó ti ń jẹ́ kí health wọn wà deteriorated. Do you know that? Deteriorated. So, because ẹ jẹ́ kí n sọ fún yín deteriorated kò tí deteriorated ọlọ́run àmọ́ mi ti deteriorated Already. the one that has destroyed okay fún ìlera ṣe bí it is you that went to the hospital the other time. Yeah, and Eh? you know, Fẹ́mi sọ 23 years old children having a high blood pressure liver failure. You know, a lot of young children, we did not see that before. Before it's not happening. Like before, you really see there are ailments that are existing, but you really see a young child having that kind of ailment. That ailment is like it's meant Our life very that Facebook. are elderly. But now you see young children. Instead of them living Should we call it pandemic now? Yes, it's kind of becoming pandemic because instead of them living on nutrition, they are now living on medication. You're having, if you start Instead having of children living on nutrition, they are living on medication. Instead of now, you know, us concentrating on how to give our body the desired nutrients, they are now taking drugs to survive at a tender age. How do you expect that child to live to 190 when he start taking drug of diabetes and hypertension from the age of 20 something? Okay now, gbogbo ń ta wá kàkálẹ̀ yìí, àwọn onímọ̀ ṣègùn òyìnbó, àwọn tí wọ́n jẹ́ dókítà, àwọn tí wọ́n jẹ́ dietitian, àwọn tí wọ́n jẹ́ nutritionist, wọ́n wá fìdí ẹ̀ múlẹ̀. Ó wà verifiable oníkálukú wa náà lè lọ ṣe ìwádìí wa. You know, topic tó bá ti ní ṣe pẹ̀lú àwọn experts, tá a bá expert gbé wa, a máa ń lọ ń jókòó pẹ̀lú àwọn experts. We interview them, we make sure we get our facts right before coming out. Eléyìí tó túmọ̀ sí wípé wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé in ti ń fa hypertension fún àwọn ọmọ kéékèèké, teenagers for goodness sake, diabetes, liver failure, kidney dialysis, ó wá pọ̀ nísìnyí. Wọ́n ní tí máa ń fa gbogbo kìíní ó ní ṣe pẹ̀lú kí ni eating habit àwọn ọmọ yìí, kí ni nǹkan tá à ń fún wọn jẹ. Okay now, ẹ jẹ́ ká wá gbé láti ibi tí kìíní náà ti bẹ̀rẹ̀. Ó níbi tó ti wọ́ wá o, amúkọ ẹrù rẹ wọ́, ó lókèlè ń wò ẹ̀ wò sàlẹ̀, ó níbi tí kìíní yẹn ti wọ́ wá, ẹkún àsọ̀hún tiẹ̀ ló mú kun wá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Láyé ìgbà tí Ayọ̀bọ́lá ń dàgbà gbọ̀, káwa mú lórí títí wa. Láyé ìgbà tí Ayọ̀bọ́lá ń dàgbà bọ̀, ìgbà tí Fúrèrà ń dàgbà bọ̀, ìgbà tí mò ń dàgbà bọ̀, ìyá mi
yóò kí àwọn làmọ́ mi nínú dáadáa láàárọ̀ kí n tó lọ sí ilé ìwé àwa yìí ti gbé ìmọ̀ tí wà lójú o àmọ́ àṣọre ni ẹ̀wà àti ẹ̀kọ́ eléwé àwọn ìyá yóò sì wà mọ̀ fún ẹ̀yàn ní ẹ̀ka àwa yìí ti gbá mọ́là lọ sùkúù rí bó tẹ̀ jẹ́ kójú tì wá ewédú pẹ̀lú àmàlà wọ́n mọ̀ fi wá ṣe ẹ̀yẹ àmọ́ àrán wọn àwa ń jẹ nígbà náà aṣọ oúnjẹ gidi tá à ń ṣe láti ilé yìí àṣé àǹfààní rẹ̀ kò ní báyìí ló ń mọ lórí ìgbésí ayé àwa yìí síbẹ̀síbẹ̀ náà mo gbàgbé èwo nínú generation wa nísìn ni ò fẹ́ wà hypertensive èwo nínú generation wa ni ò fẹ́ wà hypertensive meanwhile kò rí bẹ́ẹ̀ lórí àwọn ìyá wa Ayọ̀bọ́lá Fúnrẹ́ra your mother may not be hypertensive and you are hypertensive. Your father may not be hypertensive and you are hypertensive. Kódà ẹ̀rù ti ń bà mí bó ṣe pariwo. Rárá mọ́ bínú. Ìfẹ́ kí tẹ́ńsán kankan wọ́n. Mọ́ kò sí náà wọrí. Tí kò sí wàhálà. Kò sí wàhálà. Àmọ́ kí wàhálà mọ́ bà wà nìkan tá à ń sọ yìí. Gbogbo wa àwa rí wípé ibi tí kinní náà ti wọ́ wá ó wà lára àwa tá à ń pè ní ìyá. Àwa ìyá òde òní. Àwa Gen Z mothers. Àwa internet mummies. How do I mean? How do I mean? Ayọ̀bọ́lá. How do I mean? SKB. Sorry, ibi tá a kàtẹ̀ tó sọ pé ta ló yẹ àwọn tó jẹ̀bi àti àwọn tí ò jẹ̀bi. Sorry, ìṣòrí tọ́pìkì yìí kò tí ì yé ẹlòmíì dénúdénú. It's not a pandemic. Ká fi àwọn àlàyé àti àwọn ìrírí kọ̀ọ̀kan ká fi sí ká fi gbáǹdì wọ́n lè mọ̀ túmọ̀ tá à ń sọ yìí wọ́n lè mọ̀ pé tó bá ẹni abá padà wá gbẹ̀bí fún o àbáre ni o àbí bó ṣe fẹ́ lọ sí o kọ́ lè mọ̀ pé yes ó tán ó sì tó ń tá à ń sọ yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan èyí tí ẹ mú lórí ọ̀rọ̀ ẹ ṣe tí níjà ẹ ṣe SKB I have seen with my two korokoro eyes like this because I once had a patient at a kidney specialist hospital and this thing moved me to tears. I saw children in uniform during school hours. They brought these children to hospital for dialysis. Ọmọdún méje, ọmọdún márùn-ún, ọmọdún mẹ́fà láti wá máa ṣe dialysis. Sọ ilé sọ ìtumọ̀ dialysis fún àwọn. Ìpè kídìnrín rẹ̀ kídìnrín. Ó ti ní 40. Wọ́n wá fa ẹ̀jẹ̀. Tí wọ́n máa wá fa ẹ̀jẹ̀ ọmọ. Wọ́n làwọn jẹ́ ká gbé báyìí simply put wọ́n fọ́n fọ kíndìnrín rẹ̀. Wọ́n wá fọ tẹlòmíì lẹ́mẹ̀rin lọ́fẹ̀ẹ́. Kò ṣiṣẹ́ mọ́ ni o. Kò ṣiṣẹ́ mọ́. Kò lè ṣe tó yẹ kó ṣe mọ́. Lọ́mọdún méje. Tẹ́ bá wá bẹ̀rẹ̀ sí ní fọ kídìnrín ọmọdún méje láti à. Lóòótọ́ to be candid, a mọ̀ pé àwọn kan wà tí wọ́n pè ní hereditary. Tó ń pò tẹ̀lé wọn wá. Ṣùgbọ́n èyí tá à ń fọwọ́ fà gẹ́gẹ́ bí òbí òpọ̀. Ẹ̀yin aṣèlékèlé mo ti wá tó wá fi ojú mi méjèèjì Fúnrẹ́ra àti SKB tí ọmọ ọdún 9 yìí tó sì ṣe bẹ́ẹ̀ látàrí ìpasẹ̀ kìíní tó ṣe bẹ́ẹ̀ tó gbé ẹ̀mí mi ní nǹkan tí èèyàn fi ojú ara ẹ̀rí tí ìṣe pé wọ́n wí wọ́n sọ. Nígbà tí a wà fi ọ̀rọ̀ wá àwọn tí ó jẹ́ àwọn doctors yẹn ta fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ẹ má wulẹ̀ bí wà ẹ̀yin ẹ̀kan wá níjọ́ tá a bá ń ṣe bó ṣe máa ń dá ṣe ìdánilẹ́kọ̀ọ́ wọn SKB mo dẹ̀ jókòó mi dẹ̀ ń bọ̀ lójú mi. Ìpè ìbò la bá dé báyìí. Gbogbo bàtà ti fowó wa rà ogún wa rà láti rà fún àwọn ọmọ wa kankan máa jẹ. Ohun tó lówó ló fowó ẹ̀ rà olówó fowó ra kú. Kí ni irú sínáàkì wo la rà tán? Irú júùsì wo la rà tán? Ṣúgìrì. Irú àlà ń tọ́jú àwọn ọmọ yìí ni àwọn àsìkò léèwé tó àṣàrà gbogbo àwọn kìnìún náà ni àsìkò wọn ni o. Ṣé o mọ̀ pé lórí ètò lẹ́nìí wá láti wá dẹ́rùbà anybody. Dẹ́rùbà wọn bọ̀ tó àmọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ àti nǹkan tó jú rí òun là ń gbìyànjú láti sọ fún àwọn èèyàn wa nítorí pé ìkànnì Sobi Wants Rapper FM that is what we stand for. Ní mo wòran kábúrú mọ ṣe society wa káwá sọ pé àní sọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n sọ fún yín ìwọ wá ń sọ̀rọ̀ nípa tójú rẹ ti rí ìwọ ti sọ tójú rẹ ti rí Fúnrẹ́ra ìwọ ti sọ how scary the thing is and how prevalent it is now. Kí wọ́n nìkan ìwọ́n sọ fún yín pé ẹ jẹ́ ká wá gbé láti ibi tí wàhálà ti ń dé gangan. Níbo ni wàhálà ti ń dé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa nígbà ni wọ́n ń ṣe pàkálá kíríjì là ń bá pa káàkiri. Wàhálà àwọn ó ní bó ṣe mọ́. Wọ́n ṣe wàhálà lóòótọ́ o àmọ́ wọ́n máa ń dáná fún wa. Wọ́n rò fọ́. Wọ́n dẹ́bà. Natural food wa òun ni wọ́n fún wa jẹ. Ìrẹsì is our natural food. Àtàwọn oúnjẹ ní ìbẹ̀ẹ̀bẹ̀. Àmọ́ lóde òní tá a wà yìí ìfẹ́ kí n mọ fàágùn ni o tí n bá sọ ìgbádùn tá a gbádùn ìyá tiwa ìyá tèmi wọ́n lè mọ gbọ́ mi nísìn wọ́n rò ẹ̀fọ́ wọ́n tún wá ṣe ẹja aláràn ọ̀tí gbé ẹ̀wà tí wọ́n ti fi epo rẹ́ dáadáa ẹja aláràn yàtọ̀ fún yín o ilá alásèpọ̀ àti ẹja gbígbẹ wọ́n gbọ́n lórí àmàlà fún wa wọ́n kọ́kọ́ kí mọ́ nínú ká tó lọ sùkúù wọ́n wá ra ẹyin fún wa gbogbo nǹkan táwa jẹ tá a fi dàgbà nìyẹn síbẹ̀síbẹ̀ náà tọ́ka rẹ̀ náwó sókè tó bá ipò wà healthy 100% lásìkò tá ń lò bí èyí àmọ́ lásìkò yìí nítorí pé
àwọn ìyá wa yìí wọ́n ṣe bísí lásìkò ìgbà náà wọ́n sì ní àsìkò àti dáná àmọ́ wà nísìn àsìkò àti dáná mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí láti rely lórí fast food processed food ibi tí wàhálà ti ń bọ̀ nìyẹn o àwọn ohun processed food àwọn noodles lóríṣiríṣi tá à ń fáwọn ọmọ yìí jẹ àwọn ìsàn product àwọn oúnjẹ addictive sẹ́wárí àwọn oúnjẹ yìí wọ́n ní ṣúgà tó pọ̀ àwọn processed food yìí oúnjẹ inú agolo wọ́n ní kétó ni wọ́n ń pè iyọ̀ tó pọ̀ wọ́n ní ọ̀rá tó pọ̀ gbogbo àwọn kinní yìí ó lè lọ kó bá ẹ̀dọ̀ ọmọnìyàn ó lè lọ kó bá heart ọmọnìyàn àwọn coloring food into tó wá ṣẹlẹ̀ into tó wá lágbára nísìnyí fún ìrà ni wípé if you are unable to buy all this ìjẹkújẹ àwọn oúnjẹ adìẹ if you are unable to buy all this ìjẹkújẹ for your kids you'll be feeling inferior. You'll be feeling like you are not beg. You are not up to the level. You even you are failed. It's as if you are failed as a parent. If you are unable to write jẹkújẹ fún àwọn ọmọ rẹ, if you are unable to buy snacks for àwọn ọmọ rẹ, do you know that during the weekend I was lamenting, I was protesting, I was telling some of my friends that do you know I bought so jẹkújẹ for these children and they finish it during and we just within a period of 1 week. I was not telling my friends that I will not buy for them and I will ensure that they go to school without taking anything for 1 week. Do you know what my friends were telling me? They were telling me you can't do it. They cannot survive it. I said, I do it 1 month. I will just make sure pé oúnjẹ tí wọ́n gbé lọ ó ṣe kíni ó pọ̀ dáadáa àwọn nǹkan alálùbáríkà this is that for ọmọ ní juice gbogbo àwọn processed drinks yìí oríṣiríṣi àwọn ìrákọ product. We can choose orange. Ṣé you understand? We can choose the àní fún wọn lọ́bẹ̀rẹ̀ lọ́sùn àní fún wọn ní ọsàn àní fún wọn ní cucumber àní fún wọn ní kéde yìí watermelon. má ti lọ lórí ìdọ̀jọ́ tẹ́lẹ̀rìn àwọn ọmọ mi mo ilé tí mo ṣe fún wọn mo mọ̀ ṣe ń gbà lójú wọn mo jẹ́ délé ìwé tẹ́kàn bá ń bẹ̀ ni wọ́n wá délé náà wọ́n á sọ fún mi but mo ní why do you do this? bíbí kékeré mo ṣe mo sábà àwọn yìí nígbà tí ò tiẹ̀ wá sí júùsù lónìí tí tàti ní àmọ̀jọ́ kó nínú dáyẹ̀tì wọn díẹ̀ yìí. júùsì àwọn èbó. ó yẹ kí ni fi wá fi lé kíní ọmọ ọlọ́mọ mo ti láti ó kọ̀ lára èmi ti ra èmi mu sọmọ pé tágánà drink náà tó wà. yes which is natural. àti wọ́n tí wọ́n ti ṣe sí fíríjì ìmú mu gangan wọ́n yà sàn dáadáa wọ́n dà sórí blender. sọ káwọn ike oúnjẹ wọn ní kọ́sọ́. okay ó fi garnish ẹ̀. wọ́n tẹ̀ sọ̀rọ̀ blender àyè mo dà sí bó ti wá mo dà sí àwọn ọmọdé bẹ́ẹ̀ wọ́n ṣe àgbọ̀wọ́ kà mú mo ní wọ́n délé. ṣòtún wá ní tó ṣẹlẹ̀. did you eat it? ẹ̀yin tẹ́ ẹ ti ní ọmọ ní university ẹ̀yin tẹ́ ti fún ọmọ ní tẹ́ ti lọ́mọ ní university now I want you to take note of this thing if you are lying ẹ̀yin tẹ́ ti lọ́mọ university ẹ fún wọn lóúnjẹ ẹ lè fẹ́ kó oúnjẹ lọ fún wọn ní school they will not choose amala. Tẹ́ bá fún wọn lámàlà àwọn lè bùn yín ní èpè nínú tí wọ́n ní sọ́ọ̀tà. They don't have time to take. They only want you to give them rice. They want you to give them provisions. They want you to give them noodles. They want kíní elégbònú tí wọ́n ń lọ kọ́ bí èkó lọ. ẹyọ kan tí ó dòkèlè ń bẹ̀ náà ni gàrí. They only àwọn àníṣe ní òkèlè wọ́n mú ni. Cereals. And cereals that has plenty sugar, fat. Iyọ̀ huge láwọn ọmọ tí wọ́n tún ti dàgbà yẹn o nǹkan tí wọ́n prefer nìyẹn we mothers are now lazy àti wá transfer laziness yìí sáwọn ọmọ yìí everyone is now lazy ó sì wá ẹ wo lifespan àwọn èèyàn ẹ wo bí àwọn èèyàn ṣe bí ìṣẹ̀mí tó yẹ káwọn èèyàn lò healthy ìṣẹ̀mí ayé ẹ wo bó ṣe ń reduce nísìn gbogbo tó yẹ káwọn ṣe exercise today just because SK billionaire wants to use big jeep I want to always be inside my car with full AC orun tọ́lọ́run àfẹ́gbà sórí mọ́ fóònù yìí ni àrùn jùmọ̀ fóònù a sì mọ̀ wípé ó ní àwọn impact negative impact lórí health wa níbo làwọn àbáyára já. Let me just say something in as much as we think that we cannot do it. ẹ rí i pé Kamila we do without it during our time. What is going to happen to these children if we now start reducing these things? If we now start changing their how can you say we now start? We've started already. No, let us take it a step at a time. We start making those fruit packaged juices into natural fruit juices. What time will it take us? We don't need to do everything by ourselves. These children are from 7 years old. They should be happy now. Come and squeeze this orange. If you bought this orange, natural juice, natural saying without biscuits, children cannot survive 1 week. Hey, come on today. It is. Ẹ̀yọ́ mi yàrá fún ọ ní bisikíìtì. The list tá a fi máa mu tíì nígbà wọn ní pé tọ́ba ti fi ní náírà kan sílẹ̀ márùn-ún àwọn àlọ́ ra sọ́ọ̀mù kínní
eruku sòdì àti kí ni wọ́n ń pè mílíkì àti tíì tí wọ́n so mọ́nú ọ̀rá wọn làwọn ẹja mu amutínú amẹ́rísìn before they left you take you loaded them with processed food, and in the afternoon they will come, you are not around, they are still going to load another processed food. Most at times, if you try, those also that try is 1 meal in the night. That is. Do you not know what? Some of us not even try for some the night children too. They will still pack noodles. Yes. Say, I'm tired. Do you know that some people once táwọn ọmọ wọn bá ti lọ sùkúù láàárọ̀ báyìí láti bẹ̀ wọ́n tún gbà lọ lẹ́sìn mi wọ́n lọ ilé kéwú wọ́n lọ kíní ọmọ mi lọ church jẹ́ kí n sọ fún ọ aago 7 lọmọ yìí ó tó dé gbogbo tí ó jẹ látàárọ̀ èyí tó jẹ búrẹ́dì white bread àti èyí tó jẹ oríṣiríṣi àwọn tó fi flour process tó fi flour àwọn alóòdù wọn wípé gbogbo tí ó jẹ látàárọ̀ dálẹ́ mo tún wá sí bọ́ǹdì yẹn mọ́ ó di alẹ́ yẹn kó torí gbà táwọn òbí náà bá ti dé kò tẹ̀ ní rí wọn ó ti sùn wàhálà yìí ń dé o health wọn ló ń kọ́ lọ́mọdé ojú terrorate ó ṣe ní bí ìtẹ́ mọ̀ ń wò yẹn ṣe rí àwọn kan tó wà tó yẹ ká tó mẹ́nu bà torí pé there are some parents actually tá a bá tẹ̀ ń sọ̀rọ̀ parents ẹ jẹ́ torí àkọ́kọ́ náà ìdíwò pàtàkì la fi jẹ́ kí pé insan sọ tọ́pìkì yìí kó wà lórí Today's Women ní pé tá a bá ń sọ̀rọ̀ feeding hygiene nutrition àwọn ọmọ a mọ̀ pé ọwọ́ àwa obìnrin àwa ìyá ló pọ̀ sí jù tó fi ń tọ́ sí pé tó ń tó ètò téèyàn ń tò lórí ètò Today's Women yẹn ìbìrin àsìkò yìí then ṣe wá rí àwọn òbí kan wà tó jẹ́ pé àwa ìyá kan jẹ́ pé ó ti rí nínú kó jẹ́ pé a ti busy jù gẹ́gẹ́ bó ṣe sọ tàbí kó jẹ́ pé à ń ṣe ọ̀lẹ àwọn òkútù owó ni mo fẹ́ kọ́ ọmọ mi mú lọ léèwé owó tó wá ń lọ sílé ìwé yẹn tí àwọn ọmọ yẹn bá dé àkọ́kọ́ náà kó tó fún wọn lówó ṣé o sensitize àwọn ọmọ yẹn lórí tó lè rà àti tí ò yẹ kó rà. bọ́ọ̀bá sí ò bá sì lówó ajé ìwé gbogbo ẹ̀ ní ọmọ ṣe kámikámi lójú wọn àkọ́kọ́ nù ẹ̀kejì dẹ̀kẹ̀rẹ̀ tí ó bá wá dé padà láti ilé ìwé ǹjẹ́ ó béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀ owó tí mo fún ẹ yẹn kí ni tẹ́ ẹ fi rà ẹ má fi ìgbà tiwọn wé tí ìgbà tiwa skb fúnra rà rèé ńgbà tiwa àjẹpásì natural ni intanitẹnu kíní kan bàbá sàlá sùtù kí lórúkọ rẹ bàbá dúdú tí wọn máa ń ṣe kólókólókóló báyìí tàbáyọ ti dá àmọ dáadáa èyí ò náà àmọ mú yìí o ẹdákun tó yọ lọ bàbá tún ṣe tán bàbá tiẹ̀ wá wò ká fẹ́ gbé ayé olówó ẹja yíyan kan bẹ́ẹ̀ tí wọn máa ń yan ìmọ̀ bí wọn yan wájú iléèwé tiẹ̀ náà àdáwó pọ̀ báyìí ni lásàyè rẹ jẹ all these things are actually natural me naturally I don't like giving children money. I don't encourage giving children. I encourage, but you know there are some things that when you know that these things will definitely happen. It may not happen with you or but it will happen in one family. So we need to address those families that it will happen to. So parents don't even know that they can sensitize their children on what to buy outside. They don't even know. Nǹkan tó tún wá lágbára ń bẹ ni wípé hey àwa tá a mọ̀ wéjú àwọn oníwèé lọ yìí náà ni kíní yẹn affect jù. It's prevalent among we educated internet mothers. Àwa tá a fi pé okay we actually I can make my money. So ìyà tí èmi jẹ mi ò fẹ́ káwọn ọmọ mi jẹ a sì mọ̀ wípé lifestyle tá à ń fẹsẹ̀ wọn léyìí ó ń dààmú health wọn àwọn ọmọ ọdún 12 àwọn ọmọ ọdún 8 àwọn ọmọ ọdún 15 ọmọ 20 years wọ́n ní hypertension àtàwọn diseases mi báwo la ti fẹ́ ṣe we need to sensitize ourselves àwa tá a rò pa lówó lọ́wọ́ àníṣẹ́yìn yìí náà ni o. skb tọba inferiority complex tó ń wílẹ̀ kan mo èrò pọ̀ tí dé orí àwọn ẹ̀rọ ayélujára níbi àwọn tí àwọn content creators ti máa ń ṣe what I pack for my kids to take for lunch in school. ìwọ tó rí páàkì ọmọ wa wò pé sáyé mi ò bàjẹ́ báyìí. ìwọ bá wá ń páàkì ẹ̀ yẹn fún ìwọ tó bá wá ń wo quality nǹkan tó ń pack nítòótọ́ wà á bá fẹ́ sọ pé quality ẹ̀lẹ́mí àfi pé they are packing a valuable quality ṣe mọ̀ pé quality náà àti value kankan náà ni àmọ́ tí n bá tún wà lè lo méjèèjì pọ̀ bí kéèyàn fẹ́ sọ pé the most excellent sọ pé excellent lásán excellent náà nù téèyàn tí wọ́n dún wá rọ́jú kó tún fi most sọ kó ti ń tún over care nìyẹn tí wọ́n àwa ń rò gẹ́gẹ́ bí valuable quality I think ṣe jẹ́ pé ẹni tó bá fojú inú wò ní tí wọ́n ń dì gẹ́gẹ́ bí what I pack for my children to go to lunch ọmọ pé owó ara rẹ náà ló ti tún fi ń ra wàhálà fọmọ rẹ. tọmọ ọmọ ògì tí ọmọ ògì tí ó lẹ́gùn ẹlòmíì lè kó sweet oríṣi 2 ọ̀tọ̀ọ̀tọ̀ drink kọ́lọ̀ 4 mẹ́ta 4 wọn kò sí biscuit is you can see 5 different types of biscuit. I know a mother like that pé ọjọ́ Monday pọpọ́fù ọjọ́ Tuesday sóbò
papọ̀ mọ́ àwọn nǹkan mi ọjọ́ Wednesday wọ́n ṣàṣe time table yẹn tó jẹ́ pé different days with different snack with kene. It's a good thing, but are we considering nutrition? The thing is that it's a good thing. This somebody that you say is a good thing. Are we preservative? Are we considering nutrition? That's chemicals now. It's a good thing. We do timetable, but nutrition should be the forefront. Exactly. Whatever we are eating or giving. Child obesity. Obesity. Come on. Cute gbogbo ẹ̀kẹ́ ju ìyá àti bàbá lọ. Ìjẹ́kùtẹ̀ tẹ̀sí fún jẹ. Have you not seen parents that will be exercising their own right to diet, eating well, thinking that I am, at this age, these parents will eat healthy, and they will take the normal, and they will be giving their children processed food. These are your tomorrow. Ọmọ wa ṣe bí òkú mbete ẹ wá ní gbádùn kò sì gbádùn kò lálàáfíà ọmọ mi ni ẹ sì rò pé ó sanra sí kò gbádùn mọ́. ẹlòmíì ò tí ì rí yẹn síbi lẹ́ẹ̀kan tó ọ̀rọ̀ yẹn fẹ́ jọ pé bí èèyàn já yẹn láyà wọ́n ní tí nǹkan ò bá ṣe yẹn rí lọ́ọ̀tì ẹ̀ lọ gbá experience wọ́n náà lọ gbá research wọ́n náà kàn wọ́n lọ sí bí hospital àwọn ọlọ́mọdé bíi 7-8 kan kó fojú ara ẹ lọ wo tó bá dé bẹ̀gbà tó fi padà wálé wà gbọ́n sí. ní weekend báyìí tábà tó wá la wà ń lé ìjẹkújẹ yìí náà látún fún wọn jẹ. There is another thing that is. Kọ́kọ́ dín kàrà sí i. Both us and our children, there is one. Àlùbọ́sà kan fi pa lórí. One major thing that is disturbing us is replacing water with soda. I mean sugary soda drinks. Anytime we feel thirsty. No fiber. No minerals, no vitamin. Ẹja káwa lọ ra natural food wa. Ó yá já lọ. Nípẹ́ dé ẹ̀dá kan. This is hot. Well done, guys. I like it. Well done. I like it, honestly. You know I said it earlier that I like it. Through December 2025 yìí gbogbo ẹni fẹ́ lọ ájì 2026 tàbí ẹ fẹ́ ra àwọn èèyàn lọ ọdún ilẹ̀ ti bẹ̀rẹ̀ sanwó tán kí orúkọ ó sì jẹ́ fífi ránṣẹ́ sílẹ̀ Saudi Arabia torí ẹ̀ níléeṣẹ́ Librago Travels and Tours Limited alálàájì ìrọ̀rùn fi gbé ètò ìrọ̀rùn kalẹ̀ kí wọ́n fẹ́ lọ Mẹ́kà bẹ́ẹ̀ bá ti sọ deposit títí October 30 ẹgbà discount 10% ẹ sì san balance yìí ó pé tán November àbúlá jẹ́kẹ́ ní owó tètè lọ sanwó mi sí Librago kí ni ẹ gba discount yáa ẹ sọ fáwọn ìjọba náà ó pé 08172027450 tàbí 07065703300 Librago alálàájì ìrọ̀rùn. wọ́n ní lẹ́yìn ọba lọ sí hajj kó tẹ̀lé Librago. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ wọ́n kàn tí ó lọ múra Librago ní ọba lọ alálùbáríkà kò fẹ́ lọ́mọ ká yóò lọ múra. Eléyìí billionaire owó ni billionaire voice ni billionaire gbogbo ẹ̀. Níṣẹ́ báyìí àwọn èèyàn ti múra fún hajj àwọn èèyàn ti múra fún múra ìwọ náà àtijọ́ àti ń pariwo yìí náà ó ti yẹ kó mọ̀ pé àìsàn àdédé pariwo yẹn lásán ó ní láti jẹ́ pé tested and trusted 1996 ni wọ́n ti ń kó àwọn èèyàn lọ sí umrah lọ sí hajj ní Saudi Arabia wọ́n tó wá lọ́fíìsì ńbẹ ọ́fíìsì wọn ní Ìlọrin ńbẹ tèkó ńbẹ tọ̀ṣun ńbẹ tọ̀yọ́ ńbẹ Àbújá ńbẹ ṣọwárí ti Ìlọrin ó wà ní Adisa Plaza first floor Adisa Plaza tó wà ní ọlọ́ṣogbo ẹgbẹ́ mandate gangan bákan náà ó sì tún lè pe nọ́mbà wọn wọ́n sì sọ pé tó bá tètè sanwó 10% discount ó wà fún ọ fún hajj fún umrah yìí wà ní kì í ṣe pé ẹ lọ umrah lásán ẹ tún gbàbẹ̀ lọ sọlúdé ní Qatar tí ẹ bá fẹ́ ní oríṣiríṣi package òun ló wà ẹ pè wọ́n sórí 07065703300 tàbí 08038176535 tẹ́ bá wà lẹ́kọ̀ọ́ tẹ́ fẹ́ bá wọn rìn ó bá rọrùn dé ẹ wà nílọrin ẹ fẹ́ bá wọn rìn ẹ wà lọ́ṣun ẹ fẹ́ bá wọn rìn ẹ wà lọ́yọ̀ ẹ fẹ́ bá wọn rìn gbogbo ẹ̀ pátápátá ló bá rọrùn dé Librago Travels and Tours Limited bá wọn rìn ó sì dúpẹ́. skb àti fúrẹ́ra ẹ tún káàbọ̀ padà sórí ètò yìí ètò àwọn obìnrin níbi tá a ti ń pẹ̀lú malnutrition in children. skb there are some people tó yẹ pé wọ́n máa rò lọ́kàn ara wọn pé gbogbo ń tà ń kà kalẹ̀ yìí
It's because kò sówó. You know that some people attribute poverty It's to more everything. Good nutrition. Do you know that it will even cost junk. you more to go on the wrong side of nutrition than you to be on the right side of nutrition. Oh, tí ìfẹ́ ṣòde rí kí ni o fẹ́ ṣe rice àti salad táwọn yẹn mọ̀ sọ pé salad olówó ní jẹ salad máa wò pé ǹjẹ́ ẹ̀ka èlò wọn ń ta cabbage àti lettuce àti carrot. If you carry 1,000, they will put proper salad that all your family will eat and have all the necessary. ₦500 they will join salad ingredients. Àgbẹ̀ àwọn àjọ kan wá níjó ni wọ́n sọ pé àwọn fẹ́ ṣe sensitization nípa diabetes wípé ó ti pọ̀ jù nísìn kọ́lọ́n kó ṣàánú wa wípé báwo la ṣe lè prevent rẹ̀ wọ́n wá ṣe ìlanilọ́yẹ̀ àti ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn. Do you know that wọ́n wá jẹ́ ká mọ̀ wípé diet yẹn lèyàn gbọ́dọ̀ wò wípé kéèyàn máa ní portion control. Wọ́n tó wá sọ nǹkan kan tó yà mí lẹ́nu. Wọ́n ní bẹ́sikẹ́, you know bẹ́sikẹ́, wọ́n ní bí bẹ́sikẹ́ ṣe rí nǹkan tó jẹ́ pé wọ́n rù kí gbogbo àdúgbò ni kò sáré ó ti di àǹkó kálukú wípé ṣáà mọ̀ pé ó lóore ó sì dáa ó wà nutritious ó ní nutritional value tó kí dáadáa ju à ń jẹ ẹran lọ àtàwọn nǹkan mi. Bẹ́sikẹ́ no mo fi buttress point rẹ mo fi buttress point wípé bẹ́sikẹ́ tí a lè afford we can afford it as a fojú di àṣé òun ni wọ́n wá recommend fáwọn tí wọ́n lè jó dídì mọ̀lú kò yẹ some people can afford to eat the whole cow they are now recommending bẹ́sikẹ́ tí wọ́n fojú di for them ipò òun nìkan mọ̀ jẹ kan lè lálàáfíà can you imagine. Kódà tó bá láwọn èèyàn mọ̀ jẹ bẹ́sikẹ́ bá ṣe bá ṣe. lọ́gẹ̀ ẹ̀fọ́ alápò méjì àbọ̀. Ó ti mọ̀ nípa bẹ́sikẹ́ ní ìsìn àti kékeré mọ̀ ni nígbà tá a lóko sóyá bẹ́ẹ̀sì àmọ́ gbà àwọn ẹ̀mí ò tiẹ̀ mọ̀ kí wọ́n máa ń di bíbọ̀ yìí ṣáá ni wọ́n á bọ̀ fún wa wọ́n á tó fún wa ní mílíkì rẹ̀ àtúnmu ó sú mi débi pé wọ́n á rò pé àṣekínní yìí ńgbà wọn á dàgbà tó ti wọ́n á rí tí wọ́n bá gbé kínní kàkiri bẹ́sikẹ́ ńgbà tá a bá gbọ́ gbà tó ṣe wú gbà tí ó yà tá a gbọ́ bó ṣe wúlò tó skb olúwa ẹ̀ sì lànà ni síbẹ̀síbẹ̀ ọ̀rọ̀ complex tó ń sọ lẹ́ẹ̀kan náà àwọn atala ní sẹ́ńjì díẹ̀ mélòó inú wa ló lè fi bẹ́sikẹ́ yẹn sínú oúnjẹ fọmọ ẹ̀ all the lọ sílé ìwé yàpò èmi mú un lọ o bí bá ti yí láta tí mo rẹ́ lùbọ́sà sí ó lè mọ̀ jẹ́ gbogbo gbà àbẹ́mi jẹ́ tó wá rí jẹ́ kí wọ́n sọ àwọn ọmọ ilé tiwa fún ọ jẹ́ sọ àwọn ọmọ ilé tiwa fún ọ àwọn ọmọ ilé tiwa wọ́n bá gé ẹran sọ́bẹ̀ tó gẹ́jà sọ́bẹ̀ gbàǹgbàǹgbà tó fi bẹ́sikẹ́ sí wọ́n sì mú bẹ́sikẹ́ ìtúrí àwọn ọmọ alákọ̀wé ìtúrí bẹ́sùkẹ́ ni wọ́n láwọn mú bóyá torí pé yóò soft bí eyín ni o I don't know why they prefer especially when you tọba tó wà creative. gáàsì wà ní bẹ́sikẹ́ táwa òpẹ́lẹ̀ yìí bí wọ́n bá ń wo fíìmù àwọn Korea dáadáa iná pè tó fùfà. Wọ́n yà bí 5-10 sínú noodles bowl of one small noodles tí wọ́n jẹ ó náà ní tó fún o bọ́ ọba lè lọ lè wò ní tó fún bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe tó mọ̀ sí tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ bọ́ba ẹni tí ò ní noodles tán sì kó wá fún wa tá à ń dẹ̀ yìí if they are gonna eat it they will wọ́n pọ̀ bàjẹ́ pẹ̀lú vegetables. Apart from vegetables have you noticed that their noodles are always watery? You know this is to water down the MSG that's inside but àwọn ti wá àwọn àgbáyé gẹ́gẹ́ àkọ́kọ́ fún pa àwọn tá a lọ gbà kíní wá látàdọ̀ wọn àwọn àfún pa lẹ́yìn tá a bá ti yọ gbogbo rẹ̀ tán tá a fún pa tán àtún ọmọ kan dídí tó wà. Reality is that we are not looking at nutrition. We are not looking at nutrition when we are eating. We just look at quick fixes, the one that we can quickly fix because we are tired. Yes. And there's another thing, another angle is that women are trying. We are trying. And one of the things that is making us go to this quick fix is because we are now the providers instead of the men to be, we are now the providers, and then we don't have time. Before you see that the men are doing more. Now that you are taking like 60%, 55 to 60%. Home in Nigeria, you are not providing. So by the time you come after hustling in the market, you'll be so tired. So the thing is that the men too should come into this magana of nutrition, because them too, they need to be helping. If you are not going to help with much of the financial what have you in the house, then you should help also in making sure that the children are eating the right diet. You can sit with them and make sure that, okay, if mommy is not around, the daddy should also come in. It's not only mommy's thing. If mommy is not around, daddy should also come in and make sure that the children are eating the right food. And we should start them young.
Not when they grow up that all of a sudden you just start that you must not eat this. If you start them young, the food that we are used to eating when we are small, if you notice, is the food that we like eating after we grow up. So from the onset, we should start feeding our children with. That's one thing I like. When I was feeding one of my children, one mama said I should be giving the child amala and ewedu. Till tomorrow, the amala is the favorite food of mama because of that. You start him with that amala. Yes, introducing family food. We should not be introducing most of these things. These children did not know about them from the onset. I would like to point on something. We are the ones that are buying and bringing it to the home. We are the ones that introduce them into eating it. Later they will now become addicted. I would like to point to something. Nísìnyí báyìí ẹni tí ò bá ra búrẹ́dì sílé yóò dàbí ìgbà tí nǹkan mí sínú ayé wa ni. We must buy bread every day. We must buy white bread every day. We are not saying àwọn tó ń tẹ búrẹ́dì ò gbọ́dọ̀ ta o. But tẹ́lẹ̀tẹ́lẹ̀ fúrera Ayọ̀bọ́lá ẹ̀kẹ̀kan àyèmí ọmọ tí yẹn ẹ̀yin ológbò ẹ̀yin ológbò olóòlè ìbúdó ti gbàgbé. No, when growing up adúpẹ́ ibi tá a ṣe ti bò láti jáde kí àmọ́ kì í ṣe pé ilé olówó bẹ́ẹ̀. Let me tell you, ẹ̀kẹ̀kan là máa ń jẹ búrẹ́dì á fi mu tíì lẹ́kẹ̀ẹ̀kan bí irun nísìn ọjọ́ ọdún ká tó dáná before major food wọ́n pò tíì wọ́n jẹ búrẹ́dì á jẹ búrẹ́dì ká tó lọ yídì. Nísìn báyìí is now your national everyday routine. Ìyá tó bá ń bọ̀ láti ibi iṣẹ́ yóò ra búrẹ́dì dání. Bí bàbá bá ń bọ̀ láti ibi iṣẹ́ yóò ra búrẹ́dì dání. If you guys do not have bread at home, including myself, including you Fúnra, including Ayọ̀bọ́lá, including Ọmọ́táyọ̀tọ̀ yìí bójú tó wá ní búrẹ́dì ó ti fẹ́ wù lé everybody wa tá a bá ti wá ra búrẹ́dì sílé tá a bá ní nílé kódà gan ìmí ò tí ní ìtàn á tún máa rà mí àwa gbádùn. I would call it inferiority complex. And gbogbo wa la mọ̀ ẹni tí ò bá dẹ̀ mọ̀, let me tell you, you go and do your findings and research. Kọ́ ẹ mọ̀ how detrimental all these things that we are taking have on our health and on our body. Go and do your research very well so that kò ní dàbí pé kàrámọ̀ wọn ti ẹ̀ ti pọ̀jù sóbì. Ẹ mọ̀ pé health yín ó jẹ wá lógún. Ìgbésí ayé rẹ àtọmọ rẹ ó jẹ wá lógún. Báyìí tí wọ́n ń sọ yìí wúrẹ̀ láti mú tiẹ̀ èmi mú tèmi Ayọ̀bọ́lá mú ti tiẹ̀. Ẹ ṣe. Àwa obìnrin ẹ má gbàgbé iṣẹ́ ìyọ̀wọ́ yín ló pọ̀ sí jù. The long and short of the story is that it is not just about feeding the children, but more about feeding them healthy food. Feeding them right. That's something right. Diet is not just a personal choice, it's a shared responsibility. Yes, it's a shared responsibility. Sugar. Iyọ̀. Ẹ jẹ́ kí àbẹ̀tẹ̀ pẹ̀lú àtàwọn ará. No nutrients. Ẹ dákun tó yọ. No fiber. No vitamins. Ẹ̀yin tí ẹ̀ ń bá wa tẹ̀lé fẹ́ bá wa fi tọkàntọkàn. Ó ti sọ Ayọ̀bọ́lá ké irú àwọn òwe ni wọ́n wá bá ṣe. Fún tó ní gẹ́gẹ́ bá ti mẹ́nu bá ń tí à ń fún àwọn ọmọ wa jẹ. Àkọ́kọ́ bẹ̀. A mọ̀ pé lórí tí yà yìí ti ń jẹ̀jẹ̀ kú jẹ ná kò sọ́gbọ́n tó lúwa rẹ̀ fẹ́ dá sí tọ̀dọ̀ yìí. Once in a while you cannot say àwọn ọmọ yìí ẹ̀ sànú. We should lean more on the natural healthy eating. It's not as if we say that you must not know. But títí di sin make we not lie Ayọ̀bọ́lá títí di sin gbogbo àwọn oúnjẹ lọ́kọ̀lọ́kọ̀ yìí kò hàn àpì sẹ́mi. Ìní mẹ́mí ìṣìwí èmi ìṣẹ̀lúfà èmi ò jẹ́ iṣẹ́ wa mọ̀ pé SDB. bọ́tẹ̀ sóúnjẹ ọ̀bọ̀ wá rókà. Lẹ́nu ìgbà tí àti ẹ̀ sọ pé à ń kọ́gbọ́n díẹ̀ táwọn á ń ṣe natural yìí níbi ẹ̀yàn ń tàdùpọ̀ wọn tó bá ra apple òdìdí kan tó ra ọsàn ńláńlá kan tó ra ọ̀gẹ̀dẹ̀ bíi 200 naira 300 naira. Tí ẹ bá ọgbọ́n wà téèyàn lè dá sí tẹ bá fẹ́ kó tó fẹ́yìn tẹ bá ní kò sówó lọ́wọ́ kàkà tẹ́ fi. It's not about fruit alone, darling. Ní sùúrù sórí tó bá tún wá gé sí wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ̀yin bíi mẹ́fà lè pín bẹ́ẹ̀ bá sọ̀ra lórí ẹyọ kọ̀ọ̀kan. I'm telling you the fact bàtà tó bá mix ẹ̀ papọ̀ tí wọ́n bu tiẹ̀ tó lè bu tiẹ̀. Then another thing ni pé mo wá rókà kẹfẹ́ fọ́ jẹ́. Mo tún wá notice pé àwọn tí wọ́n wá ń rọ́jú tí wọ́n ń gbé irú àwọn kìnìún ìlọ́lẹ́wé. Ṣé o mọ̀ pé láàárín àwọn ọmọ ń wo àwọn ọmọ yẹn gẹ́gẹ́ bí ẹ̀ tó tún ṣù. Láwọn tó ń gbé natural ìwà ẹ̀ àwọn ọmọ fúnra wọn ń wò pé your mommy is taking care of you. You are bringing apple. You are bringing, àwọn gan fún ara wọn. The norm has become the chemicals that they have been taking. So when they now see the children that are bringing in the naturals, you understand? They themselves are appreciating it. You there. Emma, don't be afraid to feed your children right. That's just it. Ẹ jẹ́ ká kàn sí àwọn tí ń bẹ nílé káwọn nǹkan méjì tàbí mẹ́ta táwọn náà rí bá wa sọ. Ẹni tí a bá fẹ́ pè wá ẹ lè máa pè wá wọlé sórí 091-2422-1019 tàbí 080-5189-9241.
hello ẹ káàárọ̀ o ẹ káàárọ̀ o ọ̀rọ̀ Ibrahim ẹ káàbọ̀ à ń gbádùn ẹ̀yin gan o ẹ ṣeun dáadáa eré yín pé ẹ ṣeun ẹ fi sí ẹyí láta ìbàdúgbọ́sà ẹ tún ṣe onímọ̀ ọ̀tọ̀ òyò àwọn pàṣẹ fún mi ẹ tún ṣe onímọ̀ òyò tí wọ́n fún wa tẹ́rí wá pé tá a fi nílà káyì ṣọgbọ́n tí wọ́n sọ àwọn bóyá àwọn oúnjẹ òun gan èrò pé ń jẹ́rìí àwọn ọmọ òun ó pé gan torí wọ́n lẹ̀ sí ni ọlọ́mọdé ọmọ yẹn máa ń gọ̀ sí ọlọ́mọdé àwọn ọmọ owó máa ń gọ̀ sí. wọ́n láwọn kà àwọn kàdé masters síbẹ̀síbẹ̀ báwọn ọmọ àwọn ṣe ń mògì náà ń jẹ bẹ́sikẹ́ náà ń jẹ. lúrú ọfomi ẹranko. This is really great, and Habib Olododo say well done, and Sadiq 20 congratulations. Mobalaji Muhammad say good morning mass. Abdul Fatai sweet mothers onírò ìdùnnú like good news. In sweet mothers at Sobi FM, our own parents sacrifice all their time and energy to allow us living strong and healthy because they are always conscious about our well-being. Yes. But parents are now most compete on making money. I think maybe concerned about making money without not really bothered to guide their children. Yes. I used to be confused sometimes when I observe my why majority are less care in their children make whatever. So it's just saying ẹ tẹ wá jẹ ká wo kíní yìí sẹ́rẹ́ pé ṣé gbogbo tá à ń fún wọn jẹ yìí ṣé rí wọ́n sì ń pera yìí ìmí ìwé nìkan ló mọ kò mú lẹ́kọ̀ọ́ ọ̀gbáyé kò mọ bó ṣe mọ́ ń bá gbàlagbà lé kò mọ béèyàn ṣe mọ́ ń bá gbàlagbà sọ̀rọ̀ kò mọ béèyàn ṣe mọ́ ń àwọn. The real problem is that the consequences we are going to take it as parents. If we do the right thing now and inshallah we raise a healthy, happy children, we are the ones that we enjoy. Because if wahala come, we are still the ones. So it's better in the first place we do the right thing so that we do less more nutrition than to do the wrong thing and then end up paying for the consequences. Hello. Omi ọmọ sọ kú dálẹ̀. Hello, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀, kí lorúkọ yín àti ẹ pààyàn. Hello. Ẹ ṣeun. À ń gbọ́ yín sá orúkọ yín àti ibi tẹ́ ti ń pè. Okay. Thank you. Ẹ ṣeun gan ni. Yeah, sorry. Ó yá ẹ bá fún wọn látẹ̀wọ́. Àtẹ̀wọ́ méjì fẹ́yẹ̀ kan. Wá ṣe. Ẹ ṣeun adúpẹ́. Àmàlà jọjẹ mo kì í mọ even bí wọn bá tiẹ̀. kódà kò ní mọ rẹ̀ wọ́n jẹ́gẹ́. wo ẹja sọ tó tọrọ even ọmọ tí ò bá fẹ́ jàmàlà tí ò bá fẹ́ jẹ there are so many natural foods that looks appealing to children. Yes. We can even make the natural food look appealing to them. Ebi ṣu wà ń bẹ̀ kàkà tó fi tó bá ṣe ṣu àtẹ̀yìn lónìí tó bá dọ̀là kò fà ìrẹsì àtẹ̀wá ń kọ́. kò mu kò yí ẹyin kò yí iṣu nínú ẹyin kò yí róbóróbóró. kò dín aláwọn ọmọ mi tó bá ṣe ìrẹsì àtẹ̀wá fún wọn ìrẹsì àtẹ̀wá elépo láàhìlá. There is one more thing we are complaining about. No time. These children from the age of 7 they should be helping themselves. There are a lot of things they can do by themselves. It's not everything that we must do by ourselves. SKB àti fúnra inú yóò kò tí pòpọ̀ ṣe mọ̀ pé ní ẹ ti mọ̀ jẹ́ lọ section àwọn baby food ní àwọn supermarket ìjẹ́ baby àti sọ̀rọ̀ àwọn tó ń lọ school baby food I mean infant. Very expensive. Not very expensive alone. You see the kind of preservative filled chemical food. Now they have their own snacks, they have their own yogurt, all filled with a whole lot of. There was a time omi fúnra children ayọ̀bọ̀lá ṣọ̀bọ̀ pé tá a bá bímọ
I saw by the time we start to introduce them to family food, hey, go and buy Kinekan product oríṣiríṣi. You know that in my own case, a particular child like that, I did all those wahala. Oh, I bought expensive, popular. That one no take am o. Nah, Ogio, Ogi. They call on you more. I have your own experience. I bought even from abroad. I end up eating it Abroad. Hello, Carol. Ṣeun. Kí ló kọ yín sà? Adúpẹ́. Ọ̀dà ẹ bá a dá sí. Àwọn o kọmọ sọ kú dalẹ̀. Taco. Fufu. Yes, it's like snack. Like flake. A dẹ̀ máa ń jẹ tẹ́lẹ̀ òyò. Fún wọn wọ́n sì jẹ́ lájẹyó. Wàláì. Àjẹfọ́wọ́. Òdú. Ẹ̀fọ́ àbáláyé. Ìsápá. Ami, Ayobola, do you know that there was a day I bought fufu? Hey, fufu. You never eat fufu? I know. Do you know that this today? Mommy, smelly. What's it? Money hala tenu tori lona le ma ye. Fufu ta wa yi je ta fi gidi báyìí. 51899241. Hello, ẹ káàárọ̀. Àbí kọ́ ní kán gúnyán, àwọn ìyá gò gúnyán mọ́. Hello, ẹ káàárọ̀. Ẹ̀rọ ilẹ̀ fi ń lọ ní ìsìn. Ọ̀gbọ́n, ó pàdé. Àbí jọ̀rọ̀ ti gúnyán. Ó tiẹ̀ ní bí ò bá tiẹ̀ lè gúnyán sí bó lè sọ jòjò. Wọ́n sá lè sọ jòjò. Níjọ̀rọ̀ ti sọ jòjò. Sẹ́mi lọ ń rí. Níjọ̀rọ̀ ti ṣe kúrú. Sórí ọ̀rọ̀ oníyàn dùn, Ọlọ́run ti ṣe ayé, ìbò ti ṣe ayé nírọ̀rùn fún wa. Níjọ̀rọ̀ àwọn ọmọ yẹn, níjọ̀rọ̀ ti jẹ́ kán lọ́ta. Bọ́ọ̀ lè fodógùn ẹsẹ̀ rẹ̀. Kì í ṣe dandan ni kí wọ́n ṣe ní lóòótọ́ èèyàn lè gbádùn ayé. Kò sí ní tó rọ̀ǹgì kó tó bá ti rí option tó lè fi gbádùn ayé. So long as the result Ìgbádùn is yẹn the tán same. kó wá yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. So long as the Ibẹ̀ ni kíní yẹn result ti is bẹ̀rẹ̀. the same. You mothers, you are now lazy. All these children are now lazy. You don't wanna love again. You wanna just smash. Hello. To wash clothes, to dishes. Hello. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Àṣẹ òǹgà ni. À ń gbọ́ yín mà, kí lórúkọ yín mà? Ẹ rárá mà. Ẹ káàbọ̀ sórí ìtẹ̀. Ẹ ṣeun. Ẹni Noodles. Indomie ọ̀sẹ̀ wá. Indomie ọ̀sẹ̀ wá o. Àbí kẹ́ pélé jòrún. Àmín. Àmín. Ẹ̀yà. Ìyá ni mo dúpẹ́. Mo fìlì fún màmá tó pè yìí. Mo fìlì fún wọn. Ìyá ni mo dúpẹ́. Mo fìlì fún wọn ní ẹ wọ́n fẹ́ kí àwọn ọmọ wọn àtàwọn ọmọ wọn wọ́n fẹ́. Do you know that all these noodles is now status symbol? There are joints where they sell. They eat now. So even for adults, like a garnish, a cook in it. Don't worry, Ole. Ọ̀rọ̀ tó ti sọ yìí ṣe mí bí kí n kó bólú kò. Okay, only joints. Ó ti ní fóònù ní ibi ń pè wọ́n. Maybe one sugar money. Náà ní fi jẹ́ nǹkó bá. Ògbé ibẹ̀ là ń ṣe àkáǹtì síbẹ̀ ní. Ó dájú àti pé pẹ̀lú ìwé ẹlẹ́kàrọ̀. Kí ni ìsinmi? Ẹ̀yin tí ẹ bá rí ibi tí ẹ bá rí ibi pè wọlé, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ tí ẹ lè fi ṣọwọ́ sórí ayélujára wa lórí Sobi 101.9 FM yóò lórí Facebook lẹ́kàsí Sobi 101.9 FM lórí Facebook. Hello, ẹ káàárọ̀. Ọ̀sẹ̀ yìí tán. Hello, ẹ káàárọ̀. Ayọ̀bí a ní kéde pàtàkì o. Hello. Ẹ ṣé o. Kí ló kọ yín? Ẹ ṣe àdúpẹ́. Ẹ̀yà ẹ̀sùn náà yín náà. Àwọn talágolo.
ọmọ tó dáa ó ti mọ tó dáa. ọmọ oko bí mi. Ó tún dín yín lówó bùkátà yín tún yá píá. Ó tún dín yín lówó kú àtàlùbáríkà àti good health. Ẹ bá kí ọmọ yẹn bá ń bọ́ látẹ̀wọ́ bí ẹ. Káwọn èèyàn lọ mọ̀ yìí pé ká fún ọmọ ní natural food tó ṣe lóore kò túmọ̀ sí pé kò dáa fún yín. Don't feel inferior again. Àwọn obìnrin sẹ́, we are coming for you today. Breastfeeding mothers. Breastfeeding mothers. Breastfeeding mothers. There's a reason why your doctors will tell you do exclusive for 6 months. Do exclusive. You know, say how can I not give him water? How can I not give him water? That's what they used to say. Ọmọ rẹ̀ ti pé oṣù méjì ẹlòmíì ti ń kánjú pé kó sáré mọ̀ jẹ́ gbogbo àwọn kìíní mọ̀dùmọ́dù tí ìṣẹ́ pé bóyá ọmọ yẹn ní problem ẹ̀wọ̀n káwọn kan wà sọ́jà àbí bóyá tí ìṣẹ̀lẹ̀ míì bá wà tó mú ìyá ẹlòmíì lọ tí yóò sí ọ̀nà fún láti lo breast milk. For economic and health purpose, there are a lot of even baby food now that you can make with groundnut, soyabeans and guinea. Go and learn how to do these things and start introducing it for your own even pocket. Hello. Ẹ káàárọ̀ o. Ẹ ṣeun sà, kí lórúkọ yín sà? Ó dẹ̀ bá a ṣe ní pápákọ̀ ẹ̀dá kù. Ẹ ṣé o. Ẹ̀yà wọ́n sì gbádùn rẹ̀ ọ̀dà ẹ ṣeun ẹ wo tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀ ẹ darapọ̀ mọ́ wa kí ẹ tún bá wa pè wọlé gẹ́gẹ́ bí ẹ ṣe ti pè wọlé skb kò sí ní tá a lè ṣe ju pé kákan kí àwọn ará ilé wa yìí lọ. hello everybody bye bye yóò àtúntàdé ẹ mọ̀ bínú. Until you don't ready to make the best of this end of year season. And I want to do Arewa. Tètè 53 lọ sọ. Did you do it? You know say if the program don't dey interesting you no go know say time dey go. But this thing online has been affecting. I went through I see all of them. Money. Most people And it's all that Basically like